you spend time each day waiting for Lord to bring you the best life will offer? Are you intensely lonely, longing for a true friend who trusts to ease your loneliness while you are still hiding from your enemies in a barren wilderness? Are your life choices and desires synchronized with God's best plans for your life? No wonder King David exclaimed in Psalm 63 verse 5 that it's God that can satisfy your deepest longings. Will you rather not cherish a regular, quiet time with God, your Creator and Redeemer, in a place of worship, prayer, and His presence, where He shapes you? You cannot go wrong if you follow God's best plans for your life. Kindly sit back, watch, and enjoy this series of teaching by Apostle Larry Aluko on observing a quiet time with God. Good morning, my brethren. My name is Apostle Larry Aluko, the overseer of Mission of Christ International Church, Badore Aja, Lagos. I'm happy to be with you this morning to teach about a topic that is very, very important to those who have decided to serve God and those who have in mind to know God deeply. Ẹ̀kọ́ tí a fẹ́ kọ́ wa lónìí lórí nípasẹ̀ àwa tí a ṣe tán tá a fi ayé wa jìn láti fẹ́ mọ Ọlọ́run ju bá a ṣe mọ̀ lọ. The topic is observing a quiet time with God. Àkòrí ẹ̀kọ́ wa tòní dá lórí kíkíyèsí àkókò àdúrà ìdákẹ́jẹ́ pẹ̀lú I Ọlọ́run. repeat, Mo tútù sọ, observing a quiet time with God. kíkíyèsí àkókò àdúrà ìdákẹ́jẹ́ pẹ̀lú Ọlọ́run. My brother and sister, Arákùnrin arábìnrin mi, Christianity is not a game of gamblers. ẹ̀sìn onígbàgbọ́ kì í ṣe tẹ́tẹ́ èyí jẹ èyí ò jẹ. It is not a game of maybe I will win or I will lose. Kì í ṣe tẹ́tẹ́ pé bóyá màá jẹ àbí mi ò jẹ. Christianity is a religion of winners. Ètò ìsìn onígbàgbọ́ ó jẹ́ ti tàwọn ajagunborí. But to be a winner all the time, Ká lè máa jẹ́ ajagunborí ní gbogbo ìgbà. we must enter into a deep relationship with God Almighty. A gbọ́dọ̀ ní ètò àti ìbálò pẹ̀lú Ọlọ́run. We must have a deep knowledge about the God you are A serving. gbọ́dọ̀ ní ìmọ̀ tó pé nípasẹ̀ mímọ̀ Ọlọ́run. And one of the ways to establish a deep relationship with God is to observe a quiet time with Him. Èyí tí ó túmọ̀ sí tá a lè ní ìbáṣepọ̀ tó gún régé pẹ̀lú Ọlọ́run nípasẹ̀ níní àkókò àdúrà ìdákẹ́jẹ́ pẹ̀lú Ọlọ́run. Quiet time is one of the secrets of many great men and women of God. in our midst Àkókò today. àdúrà ìdákẹ́jẹ́ pẹ̀lú Ọlọ́run ó jẹ́ èyí tí ó jẹ́ àṣírí àwọn alágbára nínú ayé yìí. Even the past generals in God's kingdom. Tàbí àwọn alágbára ogun nínú ìgbàgbọ́. Observing a quiet time with God Láti will máa ní lift- àkókò will ìdákẹ́jẹ́. lift up and speed up your level of your Christianity growth. Kíkíyèsí àkókò àdúrà ìdákẹ́jẹ́ pẹ̀lú Ọlọ́run ó máa ń mú kí ìgbé ayé wa kó jáfáfá nínú Ọlọ́run. It will build a great impact on your spiritual life. Agbára Olódùmarè ńlá yóò darapọ̀ mọ́ ayé rẹ láti lè mú ọ tayọ nínú ìsìn àti ìgbéga inú ẹ̀mí rẹ. Maybe you have been doubting, is God real? Ǹjẹ́ o ti ń jáwọ́ pé ǹjẹ́ Ọlọ́run jẹ́ ó wà bí? Or maybe you are a Christian but you are not really sure whether God is even living with you or speaking with you. Àbí o jẹ́ onígbàgbọ́ tó sì ń wò ó pé ǹjẹ́ Ọlọ́run ń bá mi gbé bí? Àbọ̀ ń bá mi sọ̀rọ̀. Àbí Ọlọ́run ń bá mi sọ̀rọ̀? Yes. This topic is going to help you. Ẹ̀kọ́ orí o tá a fẹ́ ṣe lónìí yóò rí lè ràn ọ́ lọ́wọ́. That is why I'm going to advise you Ìtòrí náà ni wọ́n fi gbà á to lọ́mọ̀ràn. take your pen Mú tákàdá rẹ and a notebook àti ìwé so you can write things down. ẹ lè kọ sílẹ̀. And by God's grace, I'm going to teach step by step. Nípasẹ̀ oore ọ̀fẹ́ Ọlọ́run ó máa kọ́ wa ní ẹsẹẹsẹ ni. What is a quiet time? Kí ni àkókò àdúrà ìdákẹ́jẹ́ pẹ̀lú Ọlọ́run? What is a quiet time Kí ni àkókò ìdákẹ́jẹ́ àdúrà pẹ̀lú Ọlọ́run túmọ̀ sí? with God? Pẹ̀lú Ọlọ́run kí ló túmọ̀ sí? A quiet time is the time a person set apart to set apart to be alone with God Àkókò for yìí purpose of devotion. àkókò yìí jẹ́ àkókò tí a yà sọ́tọ̀ láti lè bá Ọlọ́run jíròrò nípasẹ̀ àti lè dàgbà náà It Ọlọ́run. is an habit formed by individual to fellowship with God
on daily basis. ó jẹ́ ìwà tí a ti mú sí ojúṣe láti lè máa bá Ọlọ́run ní ìjíròrò ní gbogbo ìgbà. It is generally need an avenue created to separate yourself from others to seek the face of God in prayers, in studies, in meditation, in order to grow spiritually in the grace of God and close to Him more. Ó jẹ́ àkókò tí a yà sọ́tọ̀ láti yẹra wa kúrò láàrin àwọn ènìyàn gbogbo láti lè súnmọ́ Ọlọ́run, láti lè mọ̀ nípa ètò Ọlọ́run, láti lè dàgbà nínú Ọlọ́run, láti lè mọ ètò rẹ̀ àti ìfẹ́ rẹ̀ fún ayé wa. This topic, ẹ̀kọ́ yìí, observing a quiet time with God, kíkíyèsí àkókò àdúrà ìdákẹ́jẹ́ pẹ̀lú Ọlọ́run, is very very important. Ó Whether ṣe you are a kókó. pastor or whether you are ordinary member of the church, is very very important ó for ṣe you. kókó fún ọ gẹ́gẹ́ bí o jẹ́ adarí ìjọ ni àbí ọmọ ìjọ. It is very important no matter your position in God's kingdom, whether it does not matter your age, does not matter your position in your church, but it's very very important to cultivate a time to observe a quiet time with God Almighty. Ó ṣe kókó ó sì ṣe pàtàkì jùlọ láti lè ní àkókò tí a yà sọ́tọ̀ fún àdúrà ìdákẹ́jẹ́ pẹ̀lú Ọlọ́run. Yálà ó jẹ́ adarí ìjọ ni o, yálà ó jẹ́ ọmọ ìjọ ni o, yálà ó jẹ́ ọmọ kékeré nínú ẹ̀mí ni o, tàbí ó jẹ́ alàgbà nínú ẹ̀mí. A quiet time may be observed at any time according to the individual schedules per day. Àkókò kíkíyèsí àdúrà ìdákẹ́jẹ́ pẹ̀lú Ọlọ́run ó jẹ́ àkókò tá a lè yàn láàyò gẹ́gẹ́ bí ó ti rọ̀ ọ́ lọ́rùn. Ìbàjẹ́ òwúrọ̀ ni o, ọ̀sán ni àbí alẹ́ ni. But it is advisable Ṣùgbọ́n a ó gbà ọ́ ní ìrànjú. that your quiet time should be observed in the morning Àkókò àdúrà yìí ó ṣe pàtàkì láti lè máa ṣe é ní àwòrán kùtù. before you speak to anybody. Kó o tó bá ẹnikẹ́ni sọ̀rọ̀. You should make it an habit to speak to God. Jẹ́ kó jẹ́ gbòógì ètò ayé rẹ láti lè máa bá Ọlọ́run sọ̀rọ̀ In lówùúrọ̀ prayer, nínú àdúrà, in study the nínú Bible, kíka ẹ̀kọ́ and in the Bíbélì meditation of àti His nípa word. níronú bí àṣàmúlò day. ọ̀rọ̀ Ọlọ́run ní gbogbo ìgbà Every lójoojúmọ́ day. ní ojoojúmọ́. Biblically, I'm going to speak about biblical example of those who observe quiet time with God. Ní kókó ń wò mú wa lọ sínú àwọn àpẹẹrẹ àwọn ènìyàn nínú Ọlọ́run tí ó ṣe àkókò àdúrà ìdákẹ́jẹ́ pẹ̀lú Ọlọ́run. People that in the Bible Àwọn tó wà nínú àwọn àpẹẹrẹ inú Bíbélì that they observe tí wọ́n kíyèsí quiet time with God. àkókò àdúrà ìdákẹ́jẹ́ pẹ̀lú Number Ọlọ́run. one. Àkọ́kọ́ Is Moses. ni Mósè. The book of Exodus 34, 1 to 10. Ìwé Ẹ́kísódù orí kẹrìnlélọ́gbọ̀n ẹsẹ̀ kìíní dé kẹwàá. He spoke to us Ó sọ fún wa how Moses bí have a quiet time with bó God. ṣe ní àkókò àdúrà pẹ̀lú Ọlọ́run. I'm not going to be able to read all, Mi ò ní lè ka gbogbo rẹ̀. but I will advise you to go to check it and read all by yourself. Mo gbà ọ́ ní ìyànjú láti lọ sí Bíbélì rẹ sí ibi tí a sọ yìí kó o sì kà á. But I'm going to read 4 to 5 to explain myself to you about this, about Ṣùgbọ́n Moses. ẹsẹ̀ kẹrin àti ìkarùn-ún n ó kà á fún yín kó lè lè yín. The Bible says, Bíbélì wípé and Moses rose up early in the morning and went up unto the Mount Sinai as the Lord has commanded him. And he took in his hand the 2 tables of stones. And the Lord descended in the cloud and stood with him there and proclaimed the name of the Lord. òun sì gbẹ́ wàhálà òkúta méjì bíi ti ìṣáájú. Mósè sì dìde ní kùtùkùtù òwúrọ̀ ó sì gun òkè Sinai bí Olúwa ti pàṣẹ fún un. Ó sì mú wàhálà òkúta méjèèjì yìí lé ọwọ́ rẹ̀. Olúwa sì sọ̀kalẹ̀ nínú àwọ̀ sánmọ̀ ó sì bá a dúró níbẹ̀ ó sì pe orúkọ rẹ̀ Olúwa. Where we have read now, Ibi tí a kà yìí he was telling us about Moses, ó sọ fún wa nípa Mósè how he observed bí ó ti ń kíyèsí a quiet time with God early in the morning. àkókò àdúrà pẹ̀lú Ọlọ́run ní gbogbo And òwúrọ̀. I think that is why God says he's a friend of him. Nítorí náà ni Ọlọ́run ṣe sọ pé Mósè ọ̀rẹ́ mi ni. He created relationship with God Almighty. Ó fi àkókò ìbálòpọ̀ He observed ó kíyèsí a time with God. àkókò pẹ̀lú Ọlọ́run nínú Number àdúrà. Ìkejì Isaac. Ísákì. Genesis 24, 62 to 63. Ìwé Jẹ́nẹ́sísì orí kẹrìnlélógún láti ẹsẹ̀ kejìlélọ́gọ́ta. Ari. And Isaac came from the ways of the world, Laborai, for he dwelt in the south country. And Isaac went out to meditate and to meditate and to pray, and he bowed down to pray in the open field in evening. And he looked up, and behold, the camel were coming. Ísákì sì ń ti
ọ̀nà kànga láháíròì ń bọ̀ wá nítorí ìlú àgúsù ni ó ń gbé. Ísákì sì jáde lọ ṣe àṣàrò ní oko ní àṣálẹ́, ó sì gbé ojú rẹ̀ sókè, ó sì rí sì kíyèsí àwọn ìbákẹ́ṣẹ́ ń bọ̀ wá. The Bible tells us here Bíbélì sọ fún wa that Isaac left his house. pé Ísákì kúrò ní ilé rẹ̀, He went to open field ó lọ sí gbọ̀ngàn pápá to observe a quietant God, láti lè ní wákàtí àṣàrò pẹ̀lú Ọlọ́run, to pray and to meditate. láti gbàdúrà láti lè ṣe àṣàrò. And with that issue, his eye was open Láti ibẹ̀ ni ojú ẹ̀mí rẹ̀ sì la, and he saw. ó sì rí i. Number 3, Ìkẹta, David. Dáfídì. David is a good example Dáfídì jẹ́ àpèjúwe of a child of God that close to God that observe a quiet and God Almighty. ènìyàn Ọlọ́run tó ń ṣe àṣàrò tó sì ń kíyèsí àkókò àdúrà ìdákẹ́jẹ́ pẹ̀lú I'm Ọlọ́run. going to read from the book of Psalm 63, Wọ́n kà á nù ìwé Dáfídì 1 to 2, orí kẹtàlélọ́gọ́ta and 6. ẹsẹ̀ kìíní ìkejì Psalm àti ìkẹfà. Psalm 63, Orin Dáfídì verse 1 to 2. orí kẹtàlélọ́gọ́ta ẹsẹ̀ kìíní ẹsẹ̀ kejì àti ìkẹfà. Yes. O God, thou art my God. Early will I see thee, will I seek thee. My soul thirsteth for thee, my flesh longeth for thee, in a dry and thirsty land, where no water is. When I remember thee upon my bed, and meditate on thee in the night watches. Ọlọ́run, ìwọ ni Ọlọ́run mi, ní kùtùkùtù lé èmi yóò máa ṣàfẹ́rí rẹ̀, òǹgbẹ rẹ̀ ń gbẹ ọkàn mi, ẹran ara mi ń fà sí ọ ní ilẹ̀ gbígbẹ àti ilẹ̀ tí ń pòǹgbẹ níbi tí omi kò gbé sí. Báyìí ni èmi ti wò ọ́ nínú ibi mímọ́ láti rí agbára rẹ ti ògo rẹ. The Bible tells us Bíbélì sọ fún wa that David pé Dáfídì always observed a quietant God. ó máa ń ṣe àṣàrò, ó sì ní wákàtí tó fi ń kíkíyèsí àkókò àdúrà pẹ̀lú Early in the morning, ní kùtùkùtù òwúrọ̀ before the sun rise, kí òòrùn tó yọ. David had a time to call Dáfídì upon God. ní àkókò àdúrà pẹ̀lú Ọlọ́run. David created time Dáfídì ó dá àkókò sí to pray, láti lè gba àdúrà, to meditate, láti lè ṣe àṣàrò and to study what àti God, láti lè what ka God. ọ̀rọ̀ Ọlọ́run. And the Bible said he's always eager. Bíbélì sọ pé ọkàn rẹ̀ sì ń pòǹgbẹ. He's always thirsty to have fellowship with God Almighty. Ọkàn rẹ̀ máa ń pòǹgbẹ, ó sì ń ṣàfárí ọ̀rọ̀ Ọlọ́run. Number 4, Ìkẹrin, Daniel. Dáníẹ́lì. The book of Daniel 6:10. Ìwé Dáníẹ́lì. He said, now when Daniel know that the writing was signed, he went into his house, and his window being open in his chamber toward Jerusalem. He knelt down 3 times a day and prayed and give thanks before his God, as he did over time. Nígbà náà ni Dárúsì fi ọwọ́ sínú ìwé àti àṣẹ náà. Nígbà tí Dáníẹ́lì sì ti mọ̀ pé a kọ ìwé náà tán, ó wọ ilé rẹ̀ lọ, a sì ṣí ojú fèrèsé yàrá rẹ̀ sílẹ̀ sí ìhà Jerúsálẹ́mù. Ó kúnlẹ̀ lé eékún rẹ̀ ní ìgbà 3 lóòjọ́. Ó gbàdúrà, ó sì dúpẹ́ níwájú Ọlọ́run rẹ̀ gẹ́gẹ́ bí ó ti ń ṣe ní ìgbà àtijọ́ rí. Dáníẹ́lì was one of the people in the Bible ó jẹ́ ọ̀kan nínú àwọn tí ó wà nínú Bíbélì that God fought for. tí Ọlọ́run gbèjà rẹ̀ jà. God shut down the mouth of lion Ọlọ́run pa ẹnu kìnìún mọ́ for the sake of nítorí Daniel. ti Dáníẹ́lì ìránṣẹ́ rẹ̀. You know why? Títorí kí ni ìdí èyí? Daniel, God knows the voice of Daniel. Ọlọ́run mọ ohùn Dáníẹ́lì. Every time he observed a quiet time, Gbogbo ìgbà tí Dáníẹ́lì bá ní wákàtí àdúrà pẹ̀lú to Ọlọ́run see the face of God. láti lè wá ojú rere Ọlọ́run, To pray. láti gbàdúrà. Even when they were trying to plant for him, Pàápàá jùlọ ìgbà tí wọ́n ń ṣe ètekéte láti pa á run. they said the only way they can guard this man Wọ́n ní òkìkí ọ̀nà tí a lè gbà láti lè mú Dáníẹ́lì is through
is to stop him from prayer. àfi kí a bá dá dúró dákun láti má lè gbàdúrà. But Daniel refused. ṣùgbọ́n Daniel kọ̀ jálẹ̀. Bible tell us where we have read bíbélì sọ fún wa níbi tí a kà yìí. that Daniel always observe quiet time with God 3 times a day. pé Daniel ó máa ń kíyèsí àkókò àdúrà ìdákẹ́jẹ́ pẹ̀lú Ọlọ́run lẹ́ẹ̀mẹ́ta All lójúmọ́ the time. ní gbogbo ìgbà. What can I say about Peter? kí ni mo fẹ́ sọ nípa Pétérù? Acts 10, ìwé ìṣe àwọn àpọ́stólì 9 to 11a. orí kẹwàá ẹsẹ̀ kẹsàn-án títí Acts 10. ìkọkànlá. Acts 10, ìwé ìṣe àwọn 9 to àpọ́stólì 11a. orí kẹwàá I read. mo kà á. Then on the morrow, as they went on their journey and drew nigh unto the city, Peter went up upon the housetop to pray about the 6th hour, and he became very hungry, and would have eaten, but when he made ready, he fell into a trance, and he saw heaven opened, and a certain vessel descended unto him. ní ijọ́ kejì bí wọ́n ti ń lọ ní ọ̀nà àjọ wọn tí wọ́n sì súnmọ́ ìlú náà, Pétérù gun òkè lọ ilé lọ ìgbàdúrà ní ìwọ̀n wákàtí kẹfà ọjọ́. Ebi sì pa á gidigidi, òun ìbá sì jẹun, ṣùgbọ́n nígbà tí wọ́n pèsè ó sì bọ́ sí ojúran, ó sì rí ọ̀run ṣí, ohun èlò kan sì sọ̀kalẹ̀ bíi gọ̀gọ̀wú ńlá tí ó ti gun mẹ́rẹ̀ẹ̀rin sọ̀kalẹ̀ sí ilẹ̀. Where we just read now about Peter, Ibi tí a kà nípa Pétérù, he told us ó sọ fún wa that 6 hours, that is 6 o'clock in the morning, pé ní aago mẹ́fà òwúrọ̀ Peter went to the top of his Pétérù house lọ sí òkè ilé rẹ̀ lókè àjà alone fúnra rẹ̀ nìkan to pray to God láti Almighty. lọ gbàdúrà sí Ọlọ́run. And in the process, Ní wákàtí bó ṣe ń ṣe èyí, his eyes was opened ojú ẹ̀mí rẹ̀ sì ṣí, and he saw ó trance. sì lọ sí ojúran. The heaven was opened concerning Ọ̀run ṣí to nípa him. tirẹ̀. Listen, Gbọ́ mi. you cannot be a good Christian O ò lè jẹ́ Kristẹni tó dára if you don't know how to observe tí the quiet o ò time. bá mọ bí a ṣe ń kíyèsí wákàtí àkókò àdúrà ìdákẹ́jẹ́ With your pẹ̀lú maker. Ọlọ́run pẹ̀lú Ọlọ́run tó dá ọ. Number 6, Ìkẹfà, even our Lord Jesus Christ, number 6, pàápàá jùlọ Jésù Kristi olùgbàlà Ọlọ́run our Master ẹlẹ́dàá Lord Jesus Christ, Ọlọ́run wa. Mark 1:35, Ìwé Máàkù orí kìíní I read, mo kà á said very early in the morning, pé ní òwúrọ̀ kùtùkùtù when it was still dark, nígbà tí ojúmọ́ kò mọ́ tán, Jesus got up, Jésù Kristi left the house, ó kúrò nílé rẹ̀, and went up to a solitary ó place lọ síbi ìdákẹ́jẹ́ where he prayed. ló ti lọ gbàdúrà. He left house. Ó jáde lọ He went to a quiet place sí ibi ìjù kan, to pray to his father. ní ibẹ̀ ni ó sì lọ ń gbàdúrà. If you say you are a child of Tó God bá ní ọmọ Ọlọ́run ni ọ́, and you believe in ó sì Christ, gbàgbọ́ nínú Jésù Kristi you olùgbàlà. supposed to do whatever he had done when he was in this world. You have to be Ojúṣe doing it. rẹ ni láti máa ṣe ohun tí Jésù Kristi olùgbàlà ṣe nígbà tó wà láyé. Having a quiet time Kíyèsí àkókò àdúrà is very, ìdákẹ́jẹ́. very, very important Ó for ṣe a new Christian that want to grow. ní ojúlówó That want to grow. tó fẹ́ dàgbà nínú Ọlọ́run. Now, Nísinsìnyí, The steps to observe a successful quiet time. àwọn ìgbésẹ̀ tí a ní láti gbé tí a bá fẹ́ máa kíyèsí What are àkókò the àdúrà. steps? Kí ni àwọn ìgbésẹ̀ yìí That you need to take tí a nílò láti máa gbé to observe a quiet time. láti máa kíyèsí àkókò àdúrà ìdákẹ́jẹ́ pẹ̀lú Ọlọ́run. God Almighty. Pẹ̀lú Ọlọ́run alágbára. Number one. Ẹ̀kọ́kọ́, A set time. kó o yan àkókò. A set time. Kẹ́ ẹ yan àkókò. You must set a practical, unchangeable, confirm regular time for it. Ẹ gbọ́dọ̀ ní àwọn àkókò òrèkóòrè tó ṣe gbòógì tí ẹ lè máa lò láti máa gbàdúrà pẹ̀lú You must Ọlọ́run. choose a time that is convenient for you. Ẹ yan àkókò tó ṣeé ṣe tó sì bọ́ sí pé kò sí ohun tí yóò máa dà ọ́ And láàmú. anytime you choose how to be regular. Àkókò tí ẹ bá yàn ó sì gbọ́dọ̀ máa gbèrègè. It might be 1 hour, Ó lè jẹ́ wákàtí kan péré. it might be 2 Ó lè jẹ́ hours, wákàtí méjì. even if it's only 30 hours, 30 minutes. Ìbá jẹ́ ọgbọ̀n ìṣẹ́jú. If it's only 30 minutes, Ìbá jẹ́ ọgbọ̀n ìṣẹ́jú. you don't have to have a set O time. gbọ́dọ̀ ní àkókò tó yàn Which láàyò. you must make sure you keep as Tó an o gbọ́dọ̀ yàn appointment láàyò tó sì gbọ́dọ̀ bọ̀wọ̀ fún with God Almighty. pẹ̀lú Ọlọ́run alààyè. You must make the set time as an appointment O gbọ́dọ̀ ṣe é bí kó o ní àkókò ìpàdé ńlá to fellowship with God Almighty. láti bá Ọlọ́run alààyè That ṣe hour ìpàdé. must be separated Àkókò yìí gbọ́dọ̀ wà ní yàtọ̀tọ̀ for that purpose. pẹ̀lú ètò yìí pé o fẹ́ bá Ọlọ́run ní ìpàdé.
you don't set if you don't set a constant time. tí o bá yan àkókò kan láàyò fún àdúrà For yìí it. fún àdúrà yìí The practice of quiet time, ojúṣe àdúrà You know ìdákẹ́jẹ́ that. yìí kò ní lè you pẹ́. have to have a time. ẹ gbọ́dọ̀ ní àkókò tẹ yàn láàyò. Look at your schedule ẹ wo ojúṣe yín. and now choose the time you Ìjọba believe wo- is good for you. àkókò wo ló dára jùlọ fún yín láti bá ẹlẹ́dàá yín pàdé. If it's the middle of the night, tó bá jẹ́ ọ̀gànjọ́ òru ni it does not matter. kò If ṣe. you decide to choose afternoon tó bá sì jẹ́ ọ̀sán pẹ̀lú as a quiet time, pé àkókò àdúrà ìdákẹ́jẹ́ rẹ Your God. pẹ̀lú ọlọ́run tó dára does sí not matter. kò ṣe one ohunkóhun. matter is it must be constant. ohun tó ṣe pàtàkì pé ó gbọ́dọ̀ jẹ́ You àkókò must keep ogun that rẹ. time. You must keep that time. o sì gbọ́dọ̀ máa tẹ̀lé àkókò If yìí. you are not going to be able to meet up, tó bá rò pé kò lè bọ́ sí you nǹkan must láti speak lò to Holy Spirit o gbọ́dọ̀ bá ẹ̀mí mímọ́ sọ̀rọ̀. that you are not going to be around. ẹ̀mí mímọ́ mi ò ní wà Listen. mi ò ní lè wà God is wákàtí real. ọlọ́run ó Holy pé Spirit is real. ẹ̀mí mímọ́ ó sì pé pẹ̀lú Jesus Christ is real. jésù kristi gan ó sì pé pẹ̀lú Speak to them. bá wọn to him. sọ̀rọ̀ They will hear you. wọn ò gbọ́ ọ. When you set a set time, tó bá ti yan àkókò kan láàyò you must not miss it. o ò gbọ́dọ̀ jẹ́ kó yẹ̀ Without excusing Holy Spirit our time. láì jẹ́ pé o tọrọ àṣẹ lọ́dọ̀ It has to be ìgbìmọ̀ constant. ó sì gbọ́dọ̀ máa jẹ́ ní Number gbogbo two. ìgbà. èkejì Act determination. o gbọ́dọ̀ ní ìpinnu ọkàn You must have a strong o determination. gbọ́dọ̀ ní ìpinnu tó ṣe gbòógì You láti must ọkàn rẹ determine to withdraw yourself kó o ṣetán láti yẹ ara rẹ from the presence of others. kúrò láàrin àwọn ọ̀rẹ́ àti olójúlùmọ̀ Because it is an intimate time between you and God. torí pé àkókò yìí jẹ́ àkókò tó ṣe pàtàkì pẹ̀lú ọlọ́run Therefore, ẹlẹ́dàá you must rẹ not involve your household. nítorí náà ìpàdé yìí ó yẹ àwọn ojúlówó To àwọn observe ará the ẹbí quiet rẹ time. kúrò torí fún àkókò àdúrà To observe a quiet láti lè time. kíyèsí àkókò It's àdúrà not a family prayer. kì í ṣe àdúrà gbogbo mọ̀lẹ́bí It is between you and God. àdúrà láàrin ìwọ àti ọlọ́run ẹlẹ́dàá You rẹ choose the time for o yourself gbọ́dọ̀ yan àkókò and you yìí determine to o sì observe gbọ́dọ̀ it. pinnu láti lè lò ó You must have a determined ẹ heart gbọ́dọ̀ ní ọkàn tó pinnu to keep to that decision. láti lè tẹ̀lé To observe it ìgbésẹ̀ yìí at the time specified. àti ní àkókò tí o Always. yàn láàyò láti ṣe é. Number 3, ìkẹta you have to create a conducive place o for gbọ́dọ̀ it. pèsè ibi ìtura tó ṣe kókó fún ọ. It does not matter where you live. kò di dandan ibi tó ń gbé o. If it's only corner of your room, tó bá jẹ́ ẹgbẹ́ kọ̀rọ̀ ilé rẹ ni you can just decide this is my place. I want to be meeting o lè with ní God. ibí ni mo yà sọ́tọ̀ láti máa bá ọlọ́run pàdé nínú Every day. àdúrà ní gbogbo ìgbà lójoojúmọ́. That place become an altar ibẹ̀ yẹn ló wá jẹ́ pẹpẹ of your prayer life. ibi pẹpẹ àdúrà ìgbé ayé rẹ. I'm not saying you go and look for, can't look for, you don't need mi ò ní anything. kó lọ ra fìtílà tàbí ìmọ́lẹ̀. Just create a place. pèsè ibì kan This place ibi tí mo pèsè is yìí where I want to be praying to ibi God. tí mo ti fẹ́ máa bá ọlọ́run tó I'm dá going mi to be sí observing pàdé quiet time. mo sì fẹ́ máa kíyèsí àdúrà God ìdákẹ́jẹ́ alone. pẹ̀lú ọlọ́run àti èmi. And God will know that you are Ọlọ́run already, yóò that sì you mọ̀ are pé already through that o place. sì yan ibi láàyò fún ìwà láàyè Let me tell you one rẹ̀. secret. jẹ́ n sọ àṣírí kan fún When ọ. you begin to observe a quiet tó o time, bá bẹ̀rẹ̀ sí kíyèsí àkókò àdúrà ìdákẹ́jẹ́ pẹ̀lú In one ọlọ́run place. ní ibì kan tó ṣe gbòógì Every day. ní gbogbo ọjọ́ I can speak the truth to you. màá sọ òótọ́ fún ọ wípé Before you arrive in that kó o tó place, débẹ̀ níjọ́ mìíràn the Spirit of God is already mímọ́ waiting ti for you. jókòó dé ọ́. The Spirit of God is already with is ẹ̀mí waiting mímọ́ for ti jókòó dé ọ́ tí ń you. retí The rẹ. Spirit of God is already applied ìwà in you. láàyè olódùmarè ti jókòó tí ọ́ tí ń retí rẹ. It's like when we say this is a church tá a bá sọ pé ibi ilé ìjọsìn and we ni created an altar àwa pèsè ibi pẹpẹ síbẹ̀ for God pé Almighty ọlọ́run alààyè ni to worship Him, láti lè máa yin ọlọ́run to níbẹ̀ praise Him, láti lè máa yin láti to pray in the fún place. láti gbàdúrà God níbẹ̀ is there. ọlọ́run ti débẹ̀ in the church. God nínú is ìjọ always there. ọlọ́run ti débẹ̀ The same thing in your own bẹ́ẹ̀ house. ṣáájú lọ níbi tí o yàn láàyò fún You can àkókò create àdúrà a rẹ place o for lè God. pèsè ibìkan fún ọlọ́run A conducive atmosphere ibi tó pèsè ibi ìtura tó fellowship dára with fún God àdúrà Almighty. láti bá ọlọ́run ṣe ìjíròrò àti Every day. àṣàmúlò àdúrà lójoojúmọ́ every ní day. gbogbo ìgbà That become your heart of your prayer. ìbẹ̀rẹ̀ jẹ́ pẹpẹ àdúrà lẹ́nìyẹn. Number 4. ìkẹrin Number 4 is to tell you what you need. òun ìkẹrin la fẹ́ sọ fún àwọn ohun tí a nílò What you need. àwọn ohun wo ni ohun èlò To tá a observe nílò the quiet time. láti lè máa kíyèsí àti máa gbàdúrà Number ìdákẹ́jẹ́ one. pẹ̀lú ọlọ́run. àkọ́kọ́ Number 8. Sorry. Number 8. ìkẹjọ You need a àkọ́kọ́ reading Bible a nílò bíbélì and a study Bible. kíkà àti bíbélì atọ́ka.
if you are just reading Bible, tó kàn ń ka bíbélì nìkan you ni cannot grow o spiritually. ò lè dàgbà nínú ẹ̀mí. You must study o Bible. nílò láti ka bíbélì pẹ̀lú There's a atọ́ka. difference between reading and study. ìyàtọ̀ wà láàrin kíkà àti láti lè mọ òye You must rẹ̀. have two o Bible, gbọ́dọ̀ ní bíbélì méjì. a reading Bible báíbù bíbélì kíkà and a study Bible. àti bíbélì àtọ́ka. Number two, ìkejì, you need a notebook. a nílò ìwé ìkọsílẹ̀ I call it revelation book. tá à ń pè ní ìwé tí a ń fi Where àṣírí when sí. you receive any revelation, nígbà tí ẹ̀mí máa fẹ́ fi àṣírí hàn you can write it ọ́ down. ó lè kọ sílẹ̀ mẹ́ẹ̀. Where we read before, ibi tí a kà tẹ́lẹ̀ yìí when Peter was praying, the nígbà tí pétérù ń gbàdúrà Bible said God opened his bíbélì eyes ní pé ọlọ́run ṣí ojú ẹ̀mí rẹ̀ and he saw heaven. ó sì rí ọ̀run tó ṣí. He was in trance. ó wà nínú ẹ̀mí. God communicated. God gave him messages. ọlọ́run fi àṣírí ó sì fi So you àṣírí need a ọ̀rọ̀ notebook hàn nínú ìran ó nílò ìwé write whatever God tí ó speak máa to you. kọ sí. Number C, ìkẹta you need nínú a rẹ̀. pen to write. a nílò tákàdá táwọn fi máa kọ. Number D, ìkẹ you need a dictionary. a nílò ìwé ìtumọ̀. In case you are reading Bible, bóyá òun ka bíbélì o don't understand any ó wá one débi English kan or the ọ̀rọ̀ other. kan wá dàrú mọ́ ọ You can check from lójú o lè your ṣí ìwé dictionary. ìtumọ̀ kó fi wá ìtumọ̀ Number rẹ̀. E, ètò tó tẹ̀lé this one is not important. eléyìí náà But wà. if you like, you can have a devotional guide book. ẹ lè ní àwọn ìwé ìtọ́ni kíka bíbélì That is daily scripture tí reading. a fi ń ka bíbélì If you lójoojúmọ́. like, if you like. tó o bá fẹ́ Now, nísinsìnyí how to start your quiet time. báwo la ṣe lè bẹ̀rẹ̀ How do you àdúrà start your quiet àsìkò time? àdúrà If you have ìdákẹ́jẹ́ wa decided tí o bá ti pinnu and you have created a tí o place, sì ti pèsè ibi that àdúrà every day pé lójoojúmọ́ you want God to be meeting mo you, fẹ́ kọ́lọ́run máa bá mi pàdé níbí yìí observe your quiet láti time. lè máa ṣe You want to àdúrà have a fellowship àkókò àdúrà ìdákẹ́jẹ́ pẹ̀lú God Ọlọ́run Almighty pẹ̀lú Ọlọ́run on daily ní basis. gbogbo ìgbà In lójoojúmọ́ one place, níbi with a kan time pẹ̀lú àkókò specified. tá a ti yàn láàyè. Then you have to. There's some steps you have to follow. àwọn ìgbésẹ̀ wà tá a gbọ́dọ̀ máa gbé. Step one àkọ́kọ́ is adoration. òun ni ìjúbà Adoration. òun ọ̀wọ̀ fún You Ọlọ́run. start by adoring God ìgbà tí o bá bẹ̀rẹ̀ sí júbà tó sì ń bọ̀wọ̀ fún in worship Ọlọ́run and in praise. nínú ìyìn àti nínú ọpẹ́. Praise Him for who He is. ẹ máa yin Ọlọ́run fún ohun tí Ọlọ́run jẹ́. You praise Him in His holiness. ẹ yìn nínú ìwà mímọ́ The rẹ̀. Bible says in 1 Peter 1:16, Bíbélì sọ fún wa nínú ìwé Pétérù He said, I'm holy. ó ní pé ẹ jẹ́ mímọ́ Be holy. ẹ jẹ́ mímọ́ Be holy. ẹ jẹ́ mímọ́ For I am holy. torí èmi jẹ́ So you mímọ́. appreciate Him for His o gbọ́dọ̀ holiness. yin Ọlọ́run lógo fún You ìwà mímọ́ praise Him for rẹ̀. His holiness. ẹ yìn fún ìwà mímọ́ rẹ̀. You are number 3. ìkẹta You acknowledge Him ẹ jẹ́wọ́ for who rẹ̀ He is in your pé life. òun ni alágbára náà ayé mi. Acknowledge that without Him, ẹ pè é pé ní àìsí Ọlọ́run náà ayé you can't rẹ̀ do anything. mi ò lè jẹ́ ohunkóhun mi ò lè ṣe let Him ohunkóhun. know that He's jẹ́ kí Ọlọ́run mọ̀ pé òun ni ohun gbogbo ní ohun gbogbo ní ayé mi. The Bible tells us in Bíbélì sọ fún wa Proverbs 36. Proverbs 36. ní ìwé òwe orí He kẹta said, ẹsẹ̀ in all kẹta our ways, ó ní ní gbogbo ọ̀nà rẹ̀ acknowledge Him, ẹ and He shall direct your yóò path. sì tọ́ ọ sọ́nà. In all your ways, acknowledge Him, and He shall direct your path. ó ní mọ̀ ọ́ ní gbogbo ọ̀nà rẹ̀. So when you are done Him, rẹ̀ you must acknowledge Him. ẹ gbọ́dọ̀ máa You mọ̀ must ọ́ appreciate ẹ Him gbọ́dọ̀ fi ìyìn fún un You must worship ẹ Him and gbọ́dọ̀ bless ṣe Him. ìmoore fún un in His wonder working power. ẹ sì máa yìn nínú ìṣe And the Bible agbára àti said, ọlá ńlá once rẹ̀. God has spoken, nígbà tí Ọlọ́run bá ti sọ̀rọ̀ twice I ó heard ní Him, ẹ̀kan Ọlọ́run sọ ẹ̀mejì ní mo gbọ́ that all power belongs to gbogbo God. agbára jẹ́ ti And Ọlọ́run. Psalm 62:11. ìwé sáàmù So you must praise Him and Dáfídì. worship Him in His adore Him in His power of wonders. ẹ bá yìn kẹ́ máa fi ìyìn fún ní ọlá ńlá àti agbára rẹ̀. Number 7. ìkeje You praise Him and worship Him in His greatness. ẹ yìn ẹ sì júbà rẹ̀ nípa títóbi rẹ̀. Almighty God is great God. Ọlọ́run wa alágbára The ni. Bible says in Psalm 135, 5-6, Bíbélì sọ fún wa He said, Our God is great. pé Ọlọ́run wa alágbára ni. He's a great God that do great things. Ọlọ́run tó ń ṣe ohun ńlá Both tó in ń heavens, agbára nínú àwọn Both in ọ̀run. heaven and on both in heaven Nítorí tí èmi Both mọ̀ on pé earth Olúwa tóbi and under the earth. àti pé Even in Olúwa big ju places. gbogbo òrìṣà lọ. So you have to praise Him and ẹ worship gbọ́dọ̀ Him. yìn kẹ́sì máa fi In His ìfún orúkọ rẹ̀ greatness. ní gbogbo ọlá ńlá You rẹ̀. must worship Him and you must worship Him in His loving kindness. ẹ yìn torí ọlá ńlá àti ògo rẹ̀. You adore Him for His ìfẹ́ ńlá rẹ̀. kindness. ẹ yìn. You worship Him for His kindness. ẹ yìn fún ìfẹ́ ńlá rẹ̀. You praise Him for His kindness. ẹ yìn fún ìfẹ́ ńlá rẹ̀. Psalm 138:2. ìwé orin Dáfídì He tó said, sọ I fún wa will yìí. worship toward the holy temple. I will praise their name for their living kindness and for their truth. For thou hast magnified their word
above all their need. Psalm Èmi ó- 138:2. èmi ó máa gbàdúrà sí ìhà tẹ́ḿpìlì mímọ́ rẹ èmi ó sì máa yin orúkọ rẹ nítorí ìṣeun ìfẹ́ rẹ àti òtítọ́ rẹ nítorí ìwọ gbé ọ̀rọ̀ rẹ ga ju gbogbo orúkọ rẹ lọ. That is step 1. Ìpele àkọ́kọ́ Once nìyẹn. you have a quiet time, and you have choose a place for your quiet Ní ìgbà time, tẹ́ ti yan ibi tẹ́ yàn láàyò and láti máa ní àdúrà ìdákẹ́jẹ́ pẹ̀lú you are Ọlọ́run. ready time to meet Tẹ́ God, sì ní àkókò tẹ́ ti yàn láàyò. and now you begin to you start your time with adoration. Ẹ sì bẹ̀rẹ̀ láti fi You ìjúbà adore him. fún ọ̀wọ̀ fún You Ọlọ́run. praise him. Ẹ yìn ín. You worship him. Ẹ fi ìjúbà fún You dance to him. Ẹ yìn ín. Ẹ You dúró glorify his níwájú rẹ̀. name. Ẹ kì You í. lift up his name on high. Ẹ fi ògo fún orúkọ rẹ̀. Number step 2. Ìgbésẹ̀ kejì. Step 2, you have to confess all your sins. Jẹ́wọ́ gbogbo ẹ̀ṣẹ̀ rẹ̀. 1 John 1, Ìwé Jòhánù 8 to kìíní 9. orí He kìíní. said, if we say that we have no sin, we are deceived ourselves, and the truth is not in us. Bí àwa bá wí pé àwa kò ní ẹ̀ṣẹ̀, àwa ń tàn ara wa But jẹ. if we confess our sin, is faithful and just to forgive us all our sin and to cleanse us from all our unrighteousness. Àwa kò ní ẹ̀ṣẹ̀, àwa ń tàn ara wa jẹ. Òtítọ́ kò sì sí nínú wa. Bí àwa bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa, ó lóòótọ́ àti olódodo ni òun láti dárí ẹ̀ṣẹ̀ wa jì So wá we must confess àti our láti sin. wẹ̀ wá mọ́ kúrò We nínú must àìṣedéédéé wa. confess our sin to Ẹ God. jẹ́ ká jẹ́wọ́ gbogbo ẹ̀ṣẹ̀ wa fún Ọlọ́run. We must not hide our sin from A ò Him. gbọ́dọ̀ fi ẹ̀ṣẹ̀ wa pamọ́ Book fún of òun. Proverbs 28, Ìwé òwe orí 13, kejìlélọ́gbọ̀n 14. orí He said, he that covereth his sin kẹrìnlá. shall not prosper, but whosoever that confess and forsake them shall receive mercy. So our sin must be confessed to Him. A gbọ́dọ̀ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa fún We must Ọlọ́run. tell Him everything we have done wrong. A gbọ́dọ̀ sọ gbogbo ohun tí a ti ṣẹ̀ sí Ọlọ́run ká jẹ́wọ́ rẹ̀ fún Ọlọ́run. Ìgbésẹ̀ kẹta, Thanksgiving. ìyìn àti ìdúpẹ́. Thanksgiving. Ìdúpẹ́. Step 1, you adoration, you adore Him. Ìgbésẹ̀ kìíní ni pé ká júbà òun ọ̀wọ̀ fún Step 2, you Ọlọ́run. confess all your Ìgbésẹ̀ sins. kejì ni ká jẹ́wọ́ gbogbo ẹ̀ṣẹ̀ wa. When you want to start your Nígbà tí a fẹ́ quiet bẹ̀rẹ̀ time. àdúrà. Now step 3, Ìkẹta ni Thanksgiving. ìdúpẹ́. You must give thanks to God Ẹ gbọ́dọ̀ fi ọpẹ́ fún Ọlọ́run. for what He has Fún done. ohun ńlá ribiribi tó For ti what ṣe nínú he's ayé going to rẹ̀ do. àti ohun tí yóò ṣe. Psalm 100, Orin Dáfídì orí 100 verse 4. ẹsẹ̀ Say, kẹrin. enter into the gate with thanksgiving, and into His court with praises. Be thankful with Him and bless His name. Ẹ lọ sí ẹnu ọ̀nà rẹ̀ tí ẹ̀yin ti ọpẹ́ àti sí àgbàlá rẹ̀ tí ẹ̀yin ti ìyìn. Ẹ máa dúpẹ́ fún òun kí ẹ sì máa fi ìbùkún fún orúkọ rẹ̀. You cannot jump into prayer without adoring O ò God. lè já sínú àdúrà láì jẹ́ pé o cannot dúpẹ́ pray to òkú prayer fún without Ọlọ́run. confessing your O sin, ò lè God. já sínú àdúrà láì jẹ́ pé o You cannot jẹ́wọ́ just ẹ̀ṣẹ̀ pray to rẹ. God and begin to call Him O ò without lè bọ́ sínú àdúrà kó thanksgiving. ló òun gbàdúrà láì jẹ́ pé o dúpẹ́ o fi ìdúpẹ́ You have to bẹ̀rẹ̀. count your O blessing. gbọ́dọ̀ ka gbogbo ìbùkún rẹ. Name them one by one. Àwọn oníkọ̀ọ̀kan. If you have to write them down, write them Tó o bá down. fẹ́ kọ wọ́n sílẹ̀ kọ wọ́n sílẹ̀. Appreciate Him for what you have done. Ẹ̀yin Ọlọ́run kẹsì mọ rírì oore rẹ̀ If fún you ohun ńlá have tó to ti ṣe nínú ayé appreciate what I rẹ̀. have done for you yesterday, Tó o bá yan Ọlọ́run tó mọ rírì rẹ̀ fún you ohun tó ṣe fún ọ are lánàá. planning for better things Ó and better túmọ̀ things sí in pé the future. òun retí ohun ńlá tó ń bọ̀ ni. By thanking Him, Nígbà tí a bá ń dúpẹ́ tà sí ń júbà you rẹ̀. are showing your heart of gratitude. Òun fi àmì ìmoore hàn ni. You are telling that you know that it's Òun one that give you all. Òun And sọ you fún are. Ọlọ́run pé o mọ̀ pé òun ló ń fún ọ lóhun gbogbo. So you must thank Him for everything I've done for O you. gbọ́dọ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo ohun tí Ọlọ́run ti ṣe fún ọ sẹ́yìn. You must thank Him for your family. O gbọ́dọ̀ dúpẹ́ fún ìdílé rẹ. You must thank Him for your friends. O gbọ́dọ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn ọ̀rẹ́ rẹ. You must thank Him for your O household. gbọ́dọ̀ dúpẹ́ fún àwọn mọ̀lẹ́bí You rẹ. must thank Him for your state. O dúpẹ́ fún ìlú tí a ti jáde wá. You must thank Him for your nation. O gbọ́dọ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún orílẹ̀-èdè rẹ. Thank Him for the gift of life. Dúpẹ́ fún ìbùkún àti ìpèsè àti ẹ̀mí tó fún ọ. Step 4. Ìkẹrin, Step 4. ìgbésẹ̀ kẹrin, Supplication in prayer. ìbéèrè nínú àdúrà. Step 4. Ìgbésẹ̀ kẹrin, Supplication in prayer. ìbéèrè nínú àdúrà. Need to make a humble petition to Ó God. túmọ̀ sí pé ká máa béèrè lọ́wọ́ Ọlọ́run. After you have adored Him, Nígbà tí ẹ ti yìn, tí ẹ ti júbà rẹ̀. after you have confessed your sin, Ní lẹ́yìn ìgbà tí ẹ ti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ yín fún Ọlọ́run. after you are thanking, Lẹ́yìn ìgbà tí ẹ ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. then you must
now go into prayer. a gbọ́dọ̀ lọ nínú àdúrà Supplication in prayer. ohun ìbéèrè. It means to make a humble petition to ó God. túmọ̀ sí pé ká bọ̀wọ̀ ká bẹ̀bẹ̀ ká sì sọ fún ọlọ́run pé ọlọ́run mo dé. First Timothy 2:1. ìwé Timothy kìíní He said, I orí exhort kejì. therefore that first of all supplication prayers, intercession, and giving of thanks to make for all men. nítorí náà mo gbà yín ní ìyànjú ṣáájú ohun gbogbo pé kí a máa bẹ̀bẹ̀ kí a máa gbàdúrà kí a sì máa ṣìpẹ̀ àti kí a máa dúpẹ́ nítorí gbogbo èyí. In this step 4, níbi ìgbésẹ̀ kẹrin tí a sọ yìí is supplication in prayers. ṣíṣìpẹ̀ nínú àdúrà. I'm going to use our 5 fingers wọ́n fi àwọn òmùka wa márùn-ún in progression láti máa fi kọ́ wa in our prayer. nínú àdúrà bá a ṣe ń gbàdúrà. Your 5 fingers. òmùka ọwọ́ wa márùn-ún. Your next finger to you is your tongue. òmùka ńlá tá a ní yìí. Your next finger to you is your tongue. èyí tó súnmọ́ ọ jùlọ ni òmùka ńlá. That means ó túmọ̀ sí you start your prayers ó bẹ̀rẹ̀ àdúrà rẹ. by praying to those who are close to you. gbàdúrà fún àwọn tó súnmọ́ ọ jùlọ. You pray for your spouse. gbàdúrà fún aya rẹ tàbí ọkọ Pray for rẹ. your children. gbàdúrà fún ọmọ rẹ. Pray for your present. gbàdúrà fún àwọn òbí parents. rẹ. You pray for your parents. gbàdúrà fún àwọn òbí Pray rẹ. for your family. gbàdúrà fún mọ̀lẹ́bí Pray rẹ. for all your family members. gbàdúrà fún gbogbo mọ̀lẹ́bí rẹ nínú gbogbo All the members of your church. gbogbo àwọn ẹbí rẹ nínú ìjọ. Pray for them. gbàdúrà fún wọn. Anyone that close to you. ẹnikẹ́ni tó súnmọ́ ọ gbòógì You have to pray for them o gbọ́dọ̀ daily. gbàdúrà fún ọ ní gbogbo ìgbà. Number B. èkejì The next finger. òmùka kejì. The next finger is the index finger. òmùka kejì ilé yìí tá a ti júwe fún wa yìí. To pray for your that means you have to pray for your pastor. o gbọ́dọ̀ gbàdúrà fún àwọn òjíṣẹ́ The olúwa index finger represent olùṣọ́ pastors. àgùntàn rẹ. You need to pray for the ministers. gbàdúrà fún àwọn Of òjíṣẹ́ God. olúwa. You pray for the minister of God. gbàdúrà fún àwọn òṣìṣẹ́ Pray olúwa. for the brethren in Christ. gbàdúrà fún àwọn ọmọ ẹ̀yìn àwọn arábìnrin rẹ nínú Especially ọlọ́run. those who are in your church pàápàá jùlọ àwọn tó wà nínú ìjọ ìdílé and the ìjọsìn church rẹ. throughout the of the àti world. gbogbo ilé ìjọsìn pray for the káàkiri àgbáyé. missionaries. gbàdúrà fún gbogbo àwọn tó ń ṣe iṣẹ́ ìránṣẹ́ Pray for kiri. evangelists. gbàdúrà fún gbogbo àwọn oníyìn rere. The first Thessalonians 5:25 confirm it. ìwé Tẹsalóníkà kìíní And you should pray for all. pé ká gbàdúrà fún gbogbo You ènìyàn. should pray for all. gbàdúrà fún wọn. Number C ìkẹta is the tallest finger. òmùka àárín tó tóbi The jùlọ middle finger. tó ga jùlọ. It represents prayer for those who are in authority. ó túmọ̀ sí pé ká máa gbàdúrà fún àwọn tó wà ní ipò àṣẹ. Many of us are not praying for people in authority. ọ̀pọ̀lọpọ̀ wa la kì í gbàdúrà fún àwọn tó wà ní ipò àṣẹ. And when they begin to misbehave, nígbà tó bá bẹ̀rẹ̀ sí tọ́ wa tó bẹ̀rẹ̀ sí lù wá tó bẹ̀rẹ̀ sí ṣe ohun tí ò dára sí your wa. prayer must not remain in only just give me this, give me that. You àdúrà cannot wọn go ò like gbọdọ̀ that. jásí pé kákan máa gbàdúrà ọlọ́run fún mi léyìí ọlọ́run fún mi You have to léyìí. pray for those who are in authority. a gbọ́dọ̀ gbàdúrà fún àwọn tó wà ní ipò àṣẹ. Because whatever the greatness of your destiny, èyí tó ṣe pàtàkì lọ nínú ògo àti ayé whatever the rẹ. greatness of your destiny, whatever the greatness of your destiny, bó ṣe bá ògo ayé rẹ ṣe lè tóbi tó your position is important ipò rẹ ṣe pàtàkì to achieve that greatness. láti lè débi ńlá yìí. If your nation is not prospering, tí orílẹ̀-èdè rẹ ò bá ṣe rere it will affect your destiny. yóò kọlu So you àlùmọ́ọ́sì must pray ògo for rẹ. those who are in power. nítorí náà o gbọ́dọ̀ máa gbàdúrà fún àwọn tó wà ní ipò Pray for àṣẹ. your president. gbàdúrà fún adarí orílẹ̀-èdè Pray rẹ. for your ministers. gbàdúrà fún àwọn tó wà ní ipò Pray for the àṣẹ. governors. gbàdúrà fún àwọn gómìnà gbogbo. For the chairman. pẹ̀lú gbogbo àwọn olórí For the commissioners. olórí àwọn You ìpínlẹ̀. pray for wisdom for their gbàdúrà life. fún ọgbọ́n fún wọn. You pray for knowledge for their life. gbàdúrà pé kí Ọlọ́run fún wọn ní ìmọ̀. The book of 1 Timothy 2. ìwé Timothy kìíní orí kejì. 1 Timothy 2. ìwé Timothy kìíní orí kejì. 1 Timothy chapter 2. orí kejì 1-4. ẹsẹ̀ I kìíní read. kẹrin mo kà He said, á. I exhort therefore that first of all supplication, prayers, intercession, and giving of thanks be made for all men, for kings, and for all that are in authority, that we may live in a quiet and peaceful life in all godliness and honesty. For this is good and acceptable in the sight of God our Savior, who will have all men to be saved and to come unto the knowledge of the truth. nítorí náà mo gbà yín níyànjú ṣáájú ohun gbogbo pé kí a máa bẹ̀bẹ̀ kí a sì máa gbàdúrà kí a máa ṣìpẹ̀ àti kí a máa dúpẹ́ nítorí gbogbo ènìyàn fún àwọn ọba àti fún àwọn tí ó wà ní ipò gíga kí a lè máa lo ayé wa ní ìdákẹ́jẹ́ àti pẹ̀lú nínú gbogbo ìwà bí Ọlọ́run
àti ìwà àgbà. Nítorí èyí dára ó sì ṣe ìtẹ́wọ́gbà níwájú Ọlọ́run olùgbàlà wa, ẹni tí ó ń fẹ́ kí gbogbo ènìyàn ní ìgbàlà kí wọ́n sì wá sínú ìmọ̀ òtítọ́. Intercession prayer is very powerful. Àdúrà ó ṣe pàtàkì. When you begin to pray for others, Nígbà tá a bá bẹ̀rẹ̀ sí gbàdúrà fáwọn God ẹlòmíràn, himself will bless your life. Ọlọ́run gan yóò bùkún fún ayé rẹ. He know what you need. Ọlọ́run mọ ohun tí ó túmọ̀ sí fún ọ. He will answer your prayer. Ọlọ́run mọ ohun gbogbo tó o nílò yóò sì It's important for you to pray for those in ó power, ṣe pàtàkì ká máa gbàdúrà fáwọn tó Pray wà for ní those in àṣẹ, government. gbàdúrà fáwọn tó wà ní ipò so it ìjọba can be well with kó you. lè dára fún wa. Because any mistake they make, Tí wọ́n bá ṣe àṣìṣe, it is we that are going to pay the price, àwọn ará ìlú ló máa ń ta sí, not them. kì í ṣàwọn. So you need to pray for Nítorí them. náà ó ṣe pàtàkì ká lè máa Have you gbàdúrà ever fún wọn. imagined? Ṣé o ti rò ó rí? Most of them, when they are campaigning, Nígbà tí wọ́n bá ń ṣe they ìpolówó, promise heaven and earth, tí wọ́n bá sọ pé àwọn fẹ́ du ipò and àṣẹ, when they enter the place, wọ́n ṣe ìlérí tó ga ju agbára wọn. They do something Ṣùgbọ́n nígbà tí wọ́n bá dé ipò àṣẹ, you know why? wọ́n máa ṣe ohun tó lòdì It's sí not their ìlérí wọn. fault. Kì í ṣe ìfẹ́ wọn. If you are in that position too, you do the Tí same wọ́n tó thing. bá wà ní irúpò bẹ́ẹ̀, ó ṣe ohun tí wọ́n ṣe. Prayer is important for Àdúrà them. ṣe pàtàkì fún wọn. They need prayer. Wọ́n nílò àdúrà. God, the Satan will not allow them to do Torí something. Sàtánì ò fẹ́ kán He wants rántí to rẹ̀ punish kéré. you. Èṣù fẹ́ He kán want this nation to be destroyed. Èṣù ò fẹ́ kí orílẹ̀-èdè wà ní But when we begin to pray for Ṣùgbọ́n tí a them, bá bẹ̀rẹ̀ sí gbàdúrà fún wọn, Our prayer will let them do what is àdúrà wa right. yóò jẹ́ kó lè ṣe ohun tó So dára we can níwájú enjoy life Ọlọ́run. abundantly. Àwa náà á sì lè gbádùn ayé tó Amen. dára. Àmín. Number 4, Ìkẹrin. number 1 step in supplication prayer. Ìkẹrin nínú àdúrà That's the ètò. fourth finger, Ọwọ́ kẹrin, òmùka The fourth kẹrin, finger. òmùka which is kẹrin, the weak one. èyí tó kéré The jù, weak one. tó ṣe àárẹ̀ fún jù. We pray, that means you pray for those who are weak. Ó túmọ̀ sí pé ká máa gbàdúrà fáwọn tó You ṣe pray for aláìlera those who are fún sick. àwọn tó ṣàìsàn. You pray for those who are suffering in the hospital. Ẹ gbàdúrà fáwọn tó ṣàìsàn tó wà ní ipò àìlera You nínú pray ilé for those who are in ìwòsàn. prison yard. Ẹ gbàdúrà fáwọn tó wà nínú ipò ní túbú. You pray for those who are in captivity of Ẹ Satan gbàdúrà tó wà authority. nínú ìgbèkùn òkùnkùn. You pray for their deliverance. Gbàdúrà fún ìtúsílẹ̀ wọn. Pray for their salvation. Gbàdúrà fún ìgbàlà ọkàn wọn. Pray for their need. Gbàdúrà fún ìní wọn. You pray for them every day. Gbàdúrà fún wọn lójoojúmọ́. Number F, Ìkẹfà, which is the last finger, òmùka tó parí, the short one. èyí tó kúrú jù. That last finger it represents you. Ó túmọ̀ sí ìwọ It fúnra refers rẹ. to you. Ó túmọ̀ sí ìwọ You fúnra must rẹ. not pray to. You are praying for others. O ti gbàdúrà fáwọn ènìyàn Now mìíràn. you have to pray for Àkókò yourself tó last. kó wá gbàdúrà fara rẹ. Because God loves intercession of prayer. Ọlọ́run tún fẹ́ràn àdúrà ìpèsè. But example of that one in the Bible, Àpẹẹrẹ yìí you can read in the First Kings nínú ìwé àwọn ọba ní chapter 8, orí kẹjọ, verse 2 to the end. orí kejì. When Solomon was praying, Nígbà tí ọba when Solomon he was gbàdúrà. when he was dedicating the temple, Nígbà tí ó wá gbé. he prayed for all his people. Ó gbàdúrà fún gbogbo ènìyàn. He prayed for all nations. Ó gbàdúrà fún gbogbo ìpéjọpọ̀ Then he ènìyàn. began to pray for himself for the Ó wá last time. gbàdúrà fún ara rẹ̀ lẹ́yìn. So you have to pray for yourself last. O gbọ́dọ̀ gbàdúrà fún ara rẹ̀ ní Make your ìgbẹ̀yìn. request known to God. Jẹ́ kí àwọn ohun ìbéèrè rẹ kó Listen. jẹ́ mímọ̀ fún Ọlọ́run. Listen. Gbọ́ mi. When I newly become a born again Christian, Nígbà tí mo ṣe jẹ́ àtúbí nínú Ọlọ́run. when the pastors in God's school they say they pray for 4 hours. Nígbà tí àwọn ìránṣẹ́ Ọlọ́run bá láwọn gbàdúrà fún wákàtí They mẹ́rin. pray for 3 hours. Báwọn gbàdúrà fún wákàtí mẹ́ta. They pray for 2 Wọ́n hours. gbàdúrà fún wákàtí méjì. I do want to be Mo máa ń yà mí lẹ́nu. what are they praying? Kí náà ń gbàdúrà? What are they Kí saying? náà ń gbà nínú àdúrà kí náà ń sọ? Because by that time my prayer is only on me. Nígbà náà lọ́hùn-ún àdúrà tèmi fúnra mi nìkan ni. No, sometimes for my family. Nígbà mìíràn mo lè gbàdúrà fún What am I mọ̀lẹ́bí going to pray for? I Kí ni pray mo for fẹ́ money. gbàdúrà fún? Owó. I pray for money. Mo gbàdúrà fún owó. I pray for protection. Mo gbàdúrà fún ààbò. By the time I spend 30 minutes, Nígbà tí n bá ti lo already finished the prayer. ìṣẹ́jú, àdúrà mi ti tán. but since I knew about this, Ṣùgbọ́n nígbà tí mo mọ àṣírí yìí, my life and that be the same. àdúrà mi ayé mi When ti you yí begin padà to sí pray rere. for others, Nígbà tí o bá bẹ̀rẹ̀ sí gbàdúrà when you tó are ṣí more pẹ̀ àdúrà concerned fún àwọn about ènìyàn other mìíràn, people's progress, tí o ń fẹ́ ìtẹ̀síwájú àwọn when you are ẹlòmíràn. more concerned about people's lifting, Nígbà tí ìtẹ̀síwájú àti ìgbéga àwọn ẹlòmíràn jẹ́ I ológun, promise you, mo ṣèlérí fún God ọ. will promote you Ọlọ́run above yóò what you gbé thought. ọ̀gá ju ètò òrò lọ. you try, you see, Ìwọ dán wò lẹ́ẹ̀kan rí. you know that God is Ó mighty. mọ̀ pé Ọlọ́run alágbára ni. Step 5, Ìkarùn-ún, watch time. máa wo àkókò. Step 5, I've finished with the supplication prayer. A ti parí nípa àdúrà ìṣìpẹ̀. Step 5, Ìkarùn-ún ìgbésẹ̀ that's karùn-ún. watch time. That is, ó túmọ̀ sí pé Yes, what time? Yes. wo àkókò What time is to wait pé dúró on Holy Spirit.
lórí ẹ̀mí mímọ́ to speak to you kó lè bá ọ sọ̀rọ̀ before you study kó Bible. o tó bẹ̀rẹ̀ sí ka bíbélì rẹ̀. Listen, gbọ́ mi, Holy Spirit speak every day to us. ẹ̀mí mímọ́ máa ń bá wa sọ̀rọ̀ ní You gbogbo can ìgbà hear God's lójoojúmọ́ voice. ó sì gbóhùn Ọlọ́run. It's only you don't develop yourself to it. ó tún nítorí pé o kì í gbéra rẹ sílẹ̀. If your prayer is based only give me tomato, give me banana, God will not speak to you. tí ó bá yẹ pé àdúrà yín gbogbo gbà ni pé fún mi ní tòmátò fún mi ní ọ̀gẹ̀dẹ̀. But when you begin to pray for others, ṣùgbọ́n tó bá bẹ̀rẹ̀ sí ṣìpẹ̀ àdúrà fún àwọn people ẹlòmíràn are in bondage. gbogbo àwọn tó wà nínú ipò You are praying for the government. tó ń gbàdúrà fún ìjọba You are praying for people in the prison. tó ń gbàdúrà fún àwọn tó wà ní You are túbú concerned about your family. àwọn mọ̀lẹ́bí rẹ You spend more time òun gbàdúrà òun fi àsìkò in fellowship with God. láti máa bá Ọlọ́run ṣe adore àṣàrò him. tó sì ń I can fi yin assure Ọlọ́run you, ó dá mi you will lójú hear pé God's voice. ó gbóhùn Ọlọ́run God will speak to Ọlọ́run you. yóò bá ọ sọ̀rọ̀ God will speak to Ọlọ́run you. yóò bá ọ That is sọ̀rọ̀ step 5. ìyẹn ni ìgbésẹ̀ Watch karùn-ún and pray. kó wò ó kó sì Bible tell us gbàdúrà. in Mark 13:33. ìwé Máàkù tó sọ fún wa He said, yìí take ye heed, ó ní kẹ́ ẹ wò ó watch and pray. kẹ́ ẹ máa wò For kẹ́ ye ẹ máa not when gbàdúrà without ease. You need to pray and hear. ẹ nílò láti gbàdúrà You kẹsì cannot go be praying without hearing God. ẹ lè máa gbàdúrà láì gbọ́ You Ọlọ́run must hear God before you go and before the next step. ẹ gbọ́dọ̀ gbọ́ Ọlọ́run kẹ́ tó gbé That's step 5. ìgbésẹ̀ karùn-ún yìí After you have prayed, lẹ́yìn ìgbà tẹ́ ẹ ti gbàdúrà keep quiet ẹ dákẹ́dẹ́ before Him níwájú Ọlọ́run and begin to listen. ẹ bẹ̀rẹ̀ sí Open your heart kẹ́ wòye and begin ẹ to gbé listen. ọkàn yín ṣí Don't just jump out of the place. ẹ kàn má ṣe jáde kúrò The níbi àdúrà place is yìí quiet. ibẹ̀ yẹn ibi ìdákẹ́jẹ́ Stay. yìí dúró síbẹ̀ Maybe for the first time. bóyá ní ìgbà It might àkọ́kọ́ take more time. ó lè pẹ́ díẹ̀ Before God speak to you, Ọlọ́run tó bá ọ don't sọ̀rọ̀. mind, stay. má ṣe By the time you begin to do every day, tó o bá ń ṣe é ní gbogbo you'll ìgbà be used to it. yóò mọ̀ ọ́ lára Amen. àmín. Number 6. Step ìkẹfà 6. ìgbésẹ̀ kẹfà Step 6. ìgbésẹ̀ kẹfà Bible study. kíka bíbélì This one is very, very important. eléyìí wá ṣe pàtàkì ó ṣe Bible kókó. study. kíka bíbélì Which is the last part for this steps. òun ni ẹsẹ̀ ìgbésẹ̀ tó kẹ́yìn nínú ìta mú fún wa lónìí Bible study. kíka bíbélì It involves reading, ó túmọ̀ sí pé a gbọ́dọ̀ máa kà á study, kó o sì ṣe ẹ̀ṣàyò and meditation. kẹ̀sì ṣe àṣàrò lórí rẹ̀ Bible study. kíka bíbélì You have to read it. o gbọ́dọ̀ kà á Reading Bible means systematic reading of God's word. kíka bíbélì túmọ̀ sí pé ká máa kà á lẹ́sẹẹsẹ You read it slowly. kà á lẹ́sẹẹsẹ You stop at any verse. ní tẹ́ bá dé ẹsẹ̀ Strike your heart. tó tọ́ka sí yín When you are reading Bible, ẹ dúró and díẹ̀ maybe one of the verse just struck your heart, bóyá òun kà á lọ ibìkan wá kọ́ sí you ọlọ́kàn hold in that place. dúró síbẹ̀ You think kà á of it. ronú sí i God want to speak to you through Ọlọ́run that fẹ́ place. bá ọ sọ̀rọ̀ lórí ẹsẹ̀ yẹn nìyẹn And then second step of that èyí tó Bible study tún nílò ni pé is study. ẹtú kà á Study means kí study ṣàṣàyàn means- lórí rẹ̀ túmọ̀ sí pé you search the scripture ẹ wà á nu bíbélì in reference to different Bibles. ẹ wò ó pẹ̀lú àwọn bíbélì mìíràn That's why I told you in the beginning ìtura mo sọ fún yín that you lákọ̀ọ́kọ́ need 2 Bibles ẹ nílò bíbélì méjì to observe a quiet time láti with lè God. ṣe láti lè kíyèsí àkókò àdúrà The ìdákẹ́jẹ́ pẹ̀lú study Ọlọ́run. time you must open 2 Bibles, you combine them together. nígbà tó bá tó àkókò láti ka bíbélì ẹ gbọ́dọ̀ ṣe bíbélì méjì you reference them. ẹ máa yẹ̀ wọ́n wò síra wọn. 2 Timothy 2:15. ìwé Tímótì 2 Timothy 2:15. Tímótì kejì orí kejì He confirmed that to us. ẹ̀ẹ́dógún. He said, study to show yourself approved unto God, a workman that need not to be ashamed, rightly dividing the word of truth. ṣáàpọn láti fi ara rẹ hàn níwájú Ọlọ́run lé ẹni tí ó yege àṣìṣe tí kò ní tìjú tí ń pín ọ̀rọ̀ òtítọ́ bí ó ti yẹ. If you read it also in John 5:39, tẹ bá kà á nu ìwé Jòhánù tó ń sọ fún wa yìí he says, search the scripture, for in them ye think ye have eternal life, and they are they which testify of me. ẹ̀yin wá inú ìwé mímọ́ nítorí ẹ̀yin rò pé nínú wọn lé ẹ̀yin ní ìyè tí kò ní pẹ̀kun wọ̀nyí sì ni àwọn tí ń jẹ́rìí. So Bible study you have to read first, kíka bíbélì ẹ gbọ́dọ̀ kọ́kọ́ kà then á you study it. lẹ́yìn náà ẹ wàá ṣàṣàyàn lórí rẹ̀ You break it down. ẹ wàá gé sí wẹ́wẹ́ What you have read, you break them ohun tẹ́ ẹ down. ti kà yìí ẹ wá pín sí wẹ́wẹ́wẹ́wẹ́ kó Then lè yé number yín. C of it, ìkẹta nù rẹ̀ meditation. ẹ máa ṣàṣẹ̀rò nínú rẹ̀ Meditation means ṣíṣà àṣàrò to nínú think rẹ̀ through ronú nípa rẹ̀ and somebody reflect on what you have read. ronú jinlẹ̀ lóhun tó o ti kà kó sì rò sí ara You rẹ̀. just don't
think of if you don't think of what you have read, tí o bá kà á tó ronú pa you rẹ̀ will lose major blessing of what you have ọ̀pọ̀lọpọ̀ read. ìbùkúnú rẹ̀ ló pàdánù rẹ̀. Thinking of God's word, láti máa ronú nípa ọ̀rọ̀ we have to Ọlọ́run think yìí how does it relate to ó you. máa ṣàṣàrò pé báwo lè ọ̀rọ̀ yìí ṣe bá mi rí When you are reading God's Bible nígbà tó o bá ń ka bíbélì ọ̀rọ̀ and you are Ọlọ́run studying it, tó o sì ń ṣàṣàrò and when nínú it's rẹ̀ time to meditate, nígbà tó o bá bẹ̀rẹ̀ sí ṣàṣàrò you nínú already rẹ̀ put yourself in that o word. ti fi ara rẹ̀ sínú ọ̀rọ̀ You allow the word of God you are reading to speak to o you. wá fún ọ̀rọ̀ náà láàyè láti wọnú And rẹ̀ you jáde now- wọnú you rẹ̀ now- you jáde meditate on o that sì ń word. ṣàṣàrò nínú rẹ̀ There's some anyone that strike your heart. ọ̀rọ̀ kọ́rọ̀ nínú rẹ̀ ẹsẹ̀kẹsẹ̀ ló You bá meditate- já sí you ọkàn rẹ̀ meditate on it. bẹ̀rẹ̀ sí ṣàṣàrò lórí èyí gangan The whole Bible you read, gbogbo èyí tó kà you yìí think of it. ronú sí i jinlẹ̀ reflect it. ronú sí i jinlẹ̀ Listen, gbọ́ mi to read Bible láti ka bíbélì is to prepare for information. ó túmọ̀ sí pé òun gbáradì It láti will be gbọ́ glad to get òye information. àti ọ̀rọ̀ Is to prepare to get information. láti lè gba But àṣírí to study Bible ṣùgbọ́n láti lè ṣe àṣàrò nínú is to bíbélì eat the word of ó God. túmọ̀ sí láti lè jẹ You ọ̀rọ̀ are náà going to eat God's òun word. jẹ ọ̀rọ̀ yìí And when you are meditating, nígbà tí o bá sì ń ṣe You are àṣàrò nínú rẹ digesting the word of ọ̀rọ̀ God. yìí sì ń wọnú ogun ara You are rẹ lọ digesting it. ó sì ń wọnú That rẹ is lọ where power of God is. yóò sì máa fún ọ lókè bẹ̀ lágbára many Ọlọ́run wá Christians today are crawling. ọ̀pọ̀lọpọ̀ kìrìsìtẹ́nì lónìí wọ́n rákòrò ni They are not growing wọn ò dàgbà because they don't study. nítorí pé wọn ò ṣàṣàrò nínú They are ọ̀rọ̀ just Ọlọ́run reading. wọ́n kàn sí ń kà lásán Bible is not novel. bíbélì kì í ṣe ọ̀rọ̀ ìtàn tí à ń kà It's like a lawyer ó dàbí agbẹjọ́rò that only just read the law of a nation. tó ka ètò ìlú That lawyer cannot be a good lawyer. agbẹjọ́rò tí ò bá mọ ètò You have ìtọ́ni to study ìlú Bible. yóò pòfo After you have read lẹ́yìn it, ìgbà tó ti ka bíbélì you study it, yóò wá ṣàṣàrò nínú rẹ̀ you meditate on yóò sì it, máa ṣàṣàrò nínú rẹ̀ then it will empower you. lẹ́yìn yìí yóò fún ọ ní okun It will increase the amount of God upon your yóò life. jẹ́ kí àti àmì òróró Ọlọ́run lórí ayé yẹ kó lágbára It sí i make the word of God to be read to á you. jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run kó níláárí Bible tell níwájú rẹ̀ us jẹ́ kí n sọ bíbélì sọ fún wa In the book of Joshua 1, ní ìwé 8, Joshua orí he kìíní said, This book of law ẹsẹ̀ kẹjọ shall not depart out of your mouth, but thou shalt meditate therein day and night, that thou may observe it. For thou shalt make their way prosperous, and thou shalt have a good success. ìwé òfin yìí kò gbọdọ̀ kúrò lẹ́nu rẹ̀ ṣùgbọ́n ìwọ ó máa ṣe àṣàrò nínú rẹ̀ lé ọ̀sán àti lé òru kí ìwọ kí ó lè kíyèsí àti ṣe gẹ́gẹ́ bí gbogbo èyí tí a kọ sínú rẹ̀ nítorí nígbà náà ni ìwọ yóò ṣe ọ̀nà rẹ ní. If you want to prosper spiritually, tí o bá fẹ́ ṣe rere inú ẹ̀mí if you want to have a good success, tí o bá fẹ́ ní àṣeyọrí you ńlá must learn how to meditate on God's o word. gbọ́dọ̀ mọ bí a ti ń ṣe àṣàrò nínú ọ̀rọ̀ Observing quiet Ọlọ́run time with God, láti máa kíyèsí àti is máa ṣe very, àkókò very àdúrà pẹ̀lú important. Ọlọ́run ní gbogbo ìgbà very, very ó ṣe important. pàtàkì ńlá. I will tell you the benefit of observing quiet time. wọ́n sọ àwọn àǹfààní ńlá tó wà nínú I will kíkíyèsí allow that to be àkókò next week. àdúrà ìdákẹ́jẹ́ ní Ọlọ́run I will allow that to be á next sọ week. èyí di ọ̀sẹ̀ tó ń bọ̀. So I won't like to rush it. àfẹ́ But when you know the àfẹ́ benefit of it, ṣùgbọ́n tẹ́ ẹ bá ti mọ àǹfààní eager tó to wà nínú observe rẹ̀ it. yóò fún ọ ní àǹfààní you eager to observe yóò it. jẹ́ kó ṣe ìrọ̀rùn fún ọ. Listen, gbọ́ mi if you want to grow tẹ́ ẹ spiritually, bá fẹ́ dàgbà nínú ẹ̀mí you need to observe quiet ẹ time. nílò láti máa kíyèsí àkókò àdúrà ìdákẹ́jẹ́ God pẹ̀lú Almighty. Ọlọ́run alààyè. If you want to have deep relationship with tẹ́ ẹ Him, bá fẹ́ ní ìbáṣepọ̀ ńlá you pẹ̀lú must Ọlọ́run observe quiet time with God. ẹ gbọ́dọ̀ máa kíyèsí àkókò àdúrà You must ìdákẹ́jẹ́ follow the pẹ̀lú step Ọlọ́run I told ẹ you. gbọ́dọ̀ tẹ̀lé gbogbo ìgbésẹ̀ You tí a must- ti kà fún wa yìí You must adore Him. ẹ gbọ́dọ̀ máa yìn After you have created a lẹ́yìn ìgbà tí ẹ place, ti júbà rẹ̀ after you have begun lẹ́yìn to ìgbà tí use ẹ the ti time, pèsè ibi àdúrà tí ẹ you are ti told wákàtí that àdúrà God every day I Ọlọ́run will ní do gbogbo you ìgbà mo fẹ́ máa pàdé yín níbí yìí ní wákàtí yìí and you keep to that o sì time. ń tẹ̀lé àkókò àti When ìgbésẹ̀ it's time yìí to pray, nígbà tó bá di àkókò You àti start from àdúrà adoration. o bẹ̀rẹ̀ láti ibi ìjúbà ohun ìbọ̀wọ̀ fún Ọlọ́run then you ask for forgiveness of your sin. lẹ́yìn náà ó bẹ̀bẹ̀ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ Then you gbogbo. enter into ó thanksgiving. wà wọnú àkókò ọpẹ́ àti ìyìn When you enter into thanksgiving, lẹ́yìn yìí you go to number 4. ó lọ sí ìgbésẹ̀ kẹrin You begin to supplicate in ẹ prayer. lọ nínú ìbẹ̀bẹ̀ And you follow the step I told ẹ you. tẹ̀lé àwọn ìgbésẹ̀ tí a You don't just pray for yourself alone. kàn ní gbàdúrà fún ara rẹ You pray for others. ó gbàdúrà fáwọn mìíràn After you have prayed for lẹ́yìn tó others, ti gbàdúrà tó ti Pray ṣe for your fáwọn family. mìíràn gbàdúrà fún Pray ẹbí for rẹ yourself. gbé bàrà Then you go to fún ara step rẹ 5, jẹ́ wà lọ sí which is ìgbésẹ̀ a karùn-ún watch time. ó jẹ́ àkókò The time to quiet, to be quiet àkókò before God. ìdákẹ́jẹ́ tí ó wà He jẹ́ said, kí be ẹ̀mí wọn still. bá ọ sọ̀rọ̀ Be still ó ní before me. dákẹ́ níwájú That's why you mi be still before Him. dúró níwájú And Ọlọ́run now let Him speak jẹ́ back to kí you. Ọlọ́run bá ọ sọ̀rọ̀ All you have
lẹ́yìn tí wọ́n ti bá ọlọ́run sọ̀rọ̀ jẹ́ kí ọlọ́run bá ọ After you have done that, ọlọ́run fèsì sí ohun tó ń now sọ you study your lẹ́yìn Bible. náà ó wà bẹ́ẹ̀ sí ka bíbélì You rẹ̀ study your Bible. ka bíbélì rẹ̀ And that study ní ka bíbélì yìí reading, study, a gbọ́dọ̀ kà á and meditation. ká ṣe ìṣàṣàrònú rẹ̀ I ká ṣe promise ìdùnnú sí you, I promise you, mo ṣèlérí fún you yín can follow this tẹ́ step. bá lè tẹ̀lé àwọn ìgbésẹ̀ tí a sọ fún yín You yìí have a testimony. ó ní ẹ̀rí ńlá You become a winner all ó the time. di aṣẹ́gun Your prayer become powerful. àdúrà rẹ yóò jẹ́ àdúrà Your spiritual lágbára life become to be increased. ìgbésí ayé rẹ nú ẹ̀mí yóò dàgbà Those sí ones that you to pray before, gbogbo àwọn tó ń rẹ̀ mọ́lẹ̀ they not oppress you wọn anymore. nílé tẹ̀rí rẹ bámọ́ I'm going to see you next week. ó rí ọ ní ọ̀sẹ̀ tó ń bọ̀ By God's grace, lágbára ọlọ́run to give you the benefit of láti sọ fún standing yín quiet àwọn time. àǹfààní ńlá tó wà ní kíkíyèsí àkókò àdúrà Before ìdákẹ́jẹ́ that, pẹ̀lú God next ọlọ́run week, kó tó di ọ̀sẹ̀ tó ń please bọ̀ observe what I told mo you. rọ̀ ọ́ Then I will give you the benefit, the blessing. ẹ sì rí ìbùkún àti àwọn observing the quiet àǹfààní tó time. wà nínú kíkíyèsí Since àkókò I àdúrà started this pẹ̀lú ọlọ́run topic myself, láti ìgbà tí mo ti bẹ̀rẹ̀ sí í mú un lò fún àríyá My ara life has turned mi around. ayé mi ò dé báyìí I'm náà telling you true. mo sọ òtítọ́ fún ọ. This is my second time of preaching it. ẹgbà kejì tí mò ń wàásù yìí rèé Before that I'm preaching it, nígbà tí mo open the church, gbàdúrà when they nígbà open tí the a church. ṣẹ̀ṣẹ̀ dá ìjọba I know many people sílẹ̀ that have benefited ọ̀pọ̀lọpọ̀ from ènìyàn ló it. jẹ àǹfààní rẹ̀ gidi gan. They are enjoying it wọ́n sì today. ń gbádùn rẹ̀ lónìí. If you that watching me tí ìwọ today tó sì ń wò mí yìí can listen tó and bá lè practice gbé it, ìgbésẹ̀ yìí tó sì gbọ́ your tó sì life ń will not be lò the same. ayé rẹ̀ ò ní God bless you. wà bákan náà mọ́ ọlọ́run yóò sì kún fún ọ God bless you. ọlọ́run yóò kún fún ọ.